Ọlọ́run hadith yẹn òun ló súnmọ́ jù. Àwọn èèyàn wá kàkún. The easiest hadith. Tó yẹ sí pé tí wọ́n bá kó gbogbo hadith Ànábì jọ wọ́n náà gbé ní hadith number 1. Hadith number 1. Very simple to memorize. No. But very difficult to practice. Somebody shout Allahu Akbar. Allahu Akbar kabira. Hadith yẹn. Kò sẹ́ni tí ó fẹ́ mọ̀ kó láti má kà ẹ́ rí báwọn ìyá wa ní òtù. Wọ́n lá Ànábì sọ pé innamal a'malu binniyati. Innamal a'malu binniyati. Ìyẹn ni pé gbogbo iṣẹ́ pẹ̀lú àníyàn. Wa innama likulli imri'in ma nawa. Innamal a'malu binniyati. Innamal a'malu binniyati. Gbogbo iṣẹ́ tí yàn ṣe láyé pẹ̀lú àníyàn ni o. Àníyàn mo fẹ́ sọ fún ẹ lẹ́ni gbogbo ṣiṣẹ́ tẹ́tí fi mi láàrin ìṣẹ́jú méjì. Innamal a'malu binniyati. Orí ìjọba wọn bàbá ṣe Abdul Gani sì dìde. Innamal a'malu binniyati. Ó ti kalẹ̀ kọ́ bá ṣáṣì bí báwọn. Innamal a'malu binniyati. Ìwí dáadáa. Wa innamal likulli imri'in ma nawa. Tó bá ìgbẹ́ni tó wá gba ìkọ̀nà ní ṣé yóò mọ̀ ní ọmọ tí ń lọ lábẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ṣáàsì ti ṣe. Ká sọ fún ọ tó ní oúnjẹ alẹ́ káwọn ọmọ rẹ lè rí nǹkan jẹ. Bẹ́ẹ̀ni. Ó gbọ́rọ̀. Oúnjẹ ọjọ́ alẹ́. Ṣé ẹni ẹni tó wá gba ìkọ̀nà tó yá sí pé ayé ẹ̀ ojú ìkọ̀nà àwọn ọmọ kéwù rẹ̀ ló jókòó sí. Ṣé ó máa náwó bí bàbá ṣé àbújá ní ṣe ń lọ láti ẹ̀ka? Láti ojú òṣìṣẹ́ yìí yóò tún wá náà bá kùn náà. Láyé. Innamal a'malu binniyati. Wa innamal likulli imri'in ma nawa. Kó o mú bá a sọ pé mo kàn dáwọ́kà fún yín lásán ẹ sì lọlé ni mo fi ní kó mú àdìsí yìí lọlé. Máa gbọ́ àdìsí number 1. Owó mẹ́ta làwọn èèyàn máa ń san. Owó mẹ́ta. Àmọ́ méjì làwọn èèyàn máa ń san. Ẹlẹ́kẹ̀ẹ́ta Ọlọ́run ni máa ń san. Àkọ́kọ́ ń bẹ̀ àwọn èèyàn máa ń sanwó oògùn. Owó oògùn. Bẹ́ẹ̀ni. Bàbá wa Lábọ̀dé bẹ́yẹn bá ṣiṣẹ́ tó ìlàágùn ayé máa ń sanwó rẹ̀. Wọ́n sanwó rẹ̀. In tó fi ń fún aláàárù lówó nù. Bẹ́ẹ̀ni. Yẹ́sẹ̀ kó náà ìdùnnú rẹ̀. Torí owó oògùn rẹ̀ ni. Kìí ṣe pé àánú rẹ̀ ló ṣe aláàárù tó fi ní kó gbẹ́rù wá. Òun ó fi agbára tiẹ̀ àti oògùn tiẹ̀ yóò fi bẹ́ẹ̀rù àpò ìrẹsì tí ò ní jẹ ń bẹ̀. Ẹ kí Ọlọ́run. Tó bá wá gbé méjì lé lọ́rùn tí wọ́n wò pọ́rùn ọrùn tí ń wọ̀ ọwọ́ pé owó oògùn kìí sí torí rẹ lójú ó gbé àánú ara rẹ̀ ò ní ṣera rẹ̀ yóò tún sọ fún ọ pé gbé kẹsì ó ti gbé méjì lé ó ti rùkú yóò ní ọ̀fì kẹsì bí wọn ní a bá sì parí rẹ̀ tán ń sọ ọ́lẹ̀ tó bá fẹ́ mọ̀ pàdé àrùn ò náìsì tó bá ti gbé ẹrù rẹ̀ kalẹ̀ tán tó wá ní ọlọ́ ẹ bá ń kí Ọlọ́run dáadáa. Owó kí làá fún owó ogun, owó agbára. Nínú gbogbo owó táwọn èèyàn máa san láyé, owó tó kéré jù lọ fi gbọ́dọ̀ fi lé ayé rẹ síbi pé agbára rẹ lọ fẹ́ fi wá ń tọ́ jẹ kò ní ṣẹ́kù. Ọgbọ́n tá ń bá ẹ sọ̀rọ̀ ké nísìn tó gbé kí ló wà ń bẹ̀ wọ́n ní ọlọ́lé kéwú ọlọ́lọ́ ìwé ọlọ́lọ́ ni mo lágbára náà bó ti kú jẹ́ ń sọ fún ẹ
ìwọ lọ́wọ́ bá gbogbo onílé kọ́lé tó wò ní yàrá kan èrò ló ń fa àwọn tó ń gbé búlọ́ọ̀kù ebe ń kọ́lé tó o bá dúró lórí ìyẹn pé ní tó fẹ́ fi sáyé nu kí ni ìyẹn ẹsẹ̀ kù àbùsí àti wàhálà tó wàá ṣe fún rẹ ni pé tó bá wá di pé o lo àlàáfíà rẹ tó bá tán sẹ́nu wàhálà yẹn tó bá tún dọjọ́ alẹ́ ayé òde sọ pé ó ti ru búlọ́ọ̀kù rí ẹ máa fún lówó rẹ̀ tí ò gbé o bẹ́ẹ̀ bá bá bàbá 55 years kó wá society kó wá ru búlọ́ọ̀kù tẹ́ ẹ gbọ́ ọmọ 25 years náà déédéé iye tí ẹnì kọ̀ọ̀kan wọn bá gbé lẹ́sẹ̀ kìíní lẹ́sàn mo sọ dàdúrà lẹ́nìí àtẹ̀mí àtiwọ́ àtàrà ọmọdọ́mọ wa nínú kádàrá aláyè má jásí pé owó oògùn wà nìkan láwọn bá ẹ mọ́ aládùúà ẹ má mọ́ aládùúà ẹ pariwo lọ dáadáa gbogbo ẹni tí ò bá rí jowó agùn rẹ lọ kò dáa fún un ni ẹlẹ́ẹ̀kejì nínú owó tí wọ́n máa ń san fún èèyàn ó ní owó ọpọlọ owó ọgbọ́n mi ìyẹn lọ fà ní gbogbo àyè tá ti ń san owó ọpọlọ ó máa ń pọ̀ ju owó oògùn àtàgbára lọ kí Ọlọ́run má gbọ́ mo níbi tí wọ́n bá ti máa dàmú láàmú tó dọ́rọ́ kí lọ wí. Gbogbo dálágbára bá gbà ń ta tán mú mọ́tò onímọ́tò níbi tán kò wọ̀ ní oṣù ìgbàgbẹ́ bẹ́ẹ̀ ni ọ̀gá wà lókè ọ̀gá yẹn sì gbèbè ó lẹ̀ ní ilé owó ẹ̀fẹ́ ìfò. ẹ bá ń kóró dára má fi ayé ẹ síbi owó agbára owó làákàyè ní gbogbo àwọn àyè tó ti máa ń san yìí máa ń pọ̀ ju owó agbára lọ torí àwọn òyìnbó fúnra wọn wọ́n pín àwọn labour sí ọ̀nà méjì wọ́n pè skilled labour àti àwọn unskilled labour sórí engineer òkè Ọlọ́run so bá ń kí Ọlọ́run tó bá wà ní mọ́wó ẹni tó gba kọ́ntrátì bíbáyìí tó kọ odidi bíbáyìí sáwọn pé nínú gbogbo labour tán lò ní àyín òun ló rówó jù kò dẹ̀ nínú blọọkù ẹ̀yọ kan torí pé kí ni so to live a very balanced life you have to be skilled gbọ́ bóyá kéwú ni ọpọlọ wọn á fi ṣe yẹn tó o bá mọ̀ dá àyè kan náà tó o bá ti níwà pẹ̀lú ẹ̀ wàá rí oúnjẹ rẹ̀ jẹ bó ṣe wé ni bó ṣe orin ni tó sá aláwọn àyà kékeré àbó orí gbogbo ẹ̀ ló ti ṣẹ̀tàn yìí àbí kí Ọlọ́run dáadáa tó bá ti gba máìkì tó bá ní ìhín owó lélù ó parí Ọlọ́run tó bá ti lọ́dún tó wáyìí ẹ̀bà ń múra ní ìhín owó dé kí Ọlọ́run ó ṣeun ìdí mo bá gbìyànjú àṣọ fún ẹni pé béèyàn ti rí lágàjúwé ọmọ táyé bí as an example owó mélòó ni ó lè jẹ́ owó oògùn tí ọmọ táyé bí máa kójọ tí ó fi máa wá lọ múra máa ń lọ gbogbo tí ń lọ ní gbogbo bàbá agbá yẹn gan kò ń sẹpá wàhálà ẹ̀pẹ́ kí Ọlọ́run dáadáa kò sí kẹ̀kẹ́ ọmọ táyé sanwó ẹ̀ ọmọ táyé bí kí Ọlọ́run dáadáa ó tún fọ́ọ̀kọ̀ bí ìkúnlẹ̀ ní ọmọ táyé sanwó ẹ̀ yòówó ànábì ìtumọ̀ sí wípé gbogbo wa la rẹ́ẹ̀tì agbárí ju agbára lọ má bá ń gbé lọ
tí má ti ń fa wá sí lọ báyìí ó ní làákàyè tí máa expand gbogbo tí máa ń sọ yóò mọ̀ wá bírèkì ẹ̀ ń bírèkì ẹ̀ pé owó agbárí tá a sọ yẹn náà òun náà pín sí ìlàkìsì méjì igi owó ọpọlọ tó wá lọ́nà ẹ̀tọ́ àtowó ọpọlọ tó wá ní ọ̀nà ti yahoo in the sense of àwọn tó mọ̀ ní yahoo àtàwọn tí wọ́n pera wọn ní yahoo tó já sí pé yahoo náà ni wọ́n kí Ọlọ́run dáadáa. Allahu Akbar. Nígbà tó nìkan bẹ́ẹ̀ ó ní kí lẹ́ ń dààmú lórí yahoo dáadáa rẹ̀ ó ní yahoo ní ó nínú oko Ọlọ́run ni wọ́n ti fà jáde ebi tó jẹ́ yahoo ibi tó ti ń jẹ́ yahoo nù. Ó di mélòó? Mo wá fẹ́ sọ fún yín pé owó kìíní kan ju owó agbára lọ. Owó yẹn dẹ̀ ju owó ọpọlọ lọ àti làákàyè. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú owó tí wọ́n san láyé. Ẹlẹ́kẹ̀ẹ́ta ó ní owó àníyàn, owó loyalty. Sórí èèyàn kan ló máa ń sàn yẹn. Lóò lè fi ní mẹ́ṣọ̀ tó fẹ́ fi wọ́n. Kí Ọlọ́run dáadáa.